emele yan do gbe waju loni ko to di pe sare fun yan loyun emele ni kale ti o je tazawadi akhi mi atuli ati wona to le sidi le fobo won gboro fo ta ola yo ya takatakata ni oyun ta fe ni bi oyun ehoro emele ni to fi to e si me ni ko lo mo jo mo yin o to si omo ti won ba to yo seru omo ti en to ni.